gbàgbé gbogbo ẹ̀ o. ọlọ́jọ́ ìbí òní oore tí bàbá ṣe láyé ẹ ó pọ̀ ó kọjá fẹ́nu ròyìn ó yẹ kó dúpẹ́ dúpẹ́ bàbá ti kú ẹ gbàgbé gbogbo ẹ̀ o. àṣẹ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́ ìjẹ́ olúwa ọba tó pè tó já ẹ lóhùn ó pè ó jẹ́ fún ẹ gangan ó bá rí bẹ́ẹ̀ pariwo sókè wípé kí ló mú tọ̀ ẹ wá. ṣẹ̀ṣẹ̀rẹ̀ jẹ́ kó lọ sókè tí máa gbọ́ sétí jẹ́ kó máa dún wẹ́rẹ́wẹ́rẹ́ kí ló mú tọ̀ ẹ wá. Joseph Agbóhùn tí mo ń wíṣẹ́ àní kí ló mú tọ̀ ẹ wá tẹ́. Òrèrè ló mú tọ̀ ẹ wá. Òrèrè ló mú tọ̀ ẹ wá. Sọ pé a ò rí rí. A ò gbọ́ rí. Irú ní òsì o. Ọ̀gá lẹ́yìn ìwọ̀n. Ẹ̀dá ẹ̀dá kílò. Lórí aya ẹ, lórí ọmọ ẹ, òun ní Olúwa, Elédùwà, òun ní Olúwa, ọba wa. Ó yá tún máa gbọ́ sọ pé, ó yá ara mi ẹ yòǹgbò ẹ̀. Ọmọdé tí mo ní kó tí kò yòǹgbò ẹ̀. Kéèyàn tó pààyàn mọ̀ ó ti di 365 days ló wà nínú ọdún kan ó jẹ́ ń ṣọ́ ẹ látọjọ́ kan ó fi wọ 365 days ó lójú ẹkún lórí ọmọ ó dájọ́ ní ọjọ́ òní pé torí ẹ̀ ni mo ṣe lọ bù wípé yé ara mi ẹ yòǹbó ẹ̀ o. Ó yá màá gbọ́ omi lọ́jọ́ ayọ̀ ẹ. Ọmọ Joseph ọkọ ti retí ìyàwó ẹ̀ kọ́ pé ó ní lọ́jọ́ ayọ̀ ẹ̀ òní gangan ni òní lo òní lọ́jọ́ ayọ̀ ẹ̀. Máa gbọ́ Ọlọ́run bàbá lọ́lá o. Ọ̀rọ̀ rẹ̀ wípé àṣẹ mi ló méjì. Ó lè borí ẹ̀.